gbogbo ẹyin tẹ fi mẹsẹẹji ránṣẹ sí mi ẹyin tẹ pè mí pásá bí ìbàdàn kí ló dé àti rí ọtí pẹ lórí afẹfẹ ẹsùn ọlọrun ò ní fẹ gbogbo yín elédùn ní fi wá nọra wa báyà kó ra wa jẹpẹ ṣe mo dúpẹ ẹ dákun ẹyin aráalé kí ni tó ń ṣẹlẹ owó wa mọ ti bàjẹ náírà mọ ti fọ yankanyankan tẹ bá mọ 402 la mọ sẹńdì owó láti bí sí nàìjíríà ẹ ká mọ lè fún ọmọ ní 10,000 pé kó fi ra nǹkan dání lọ sùkúù nǹkan ọmọ lè kún báskẹ́ẹ̀tì kámọ̀ lè fún àwọn aráalé ní 20,000 kọ́mọ̀ lè jọ wọ́n lójú àmọ̀ kó ìsì fáwọn láti máa sẹ́ndì owó sílé torí owó ti bàjẹ́ ni ṣùgbọ́n kó pé àwọn aráalé kò pé wọn rárá láti máa ná owó bí wọ́n ṣe fẹ́ ná torí owó tí wọ́n gan nǹkan ọbẹ̀ tí wọ́n lọ́jà ẹ̀yẹ́n dákun bá wa bẹ̀ ọjọ́ bá wa jáde àwọn ọ̀nà òun wá bọ́jẹ́ ti rọ̀ mo fi ṣe nǹkan oṣù ni ọ̀rọ̀ burúkú tí ò ṣe mọ̀ gbọ́ first class ni ọmọ wa sí ọmọ wa wá sí ìlú òyìnbó yọmọ wa ṣe medical second ìjọba ní airport ìbùsọ ni pébi tó kí bọ́jẹ́tì ti kọ́ lọ kí bọ́ta wọ́n sì mọ̀ ìbùsọ ni mo ti sọ fún wọn jọ sí wọn ló pèrè mò ń ṣe èyàn báwọn ẹ dákun ní ẹlẹ́ẹ̀kejì ẹ̀yin àwọn obìnrin kí ló dé tá à ń pààrọ̀ ọkùnrin bẹ́ẹ̀ ni ń pààrọ̀ jìgà a ní rónú ni kò sọ́pọlọ ni ẹ̀ kí ló dé bọ̀dà káàmú ò da bọ̀dà sára fún òmò nǹkan ṣe bàtà bí efowó lẹ̀ lójoojúmọ́ tí ọba fowó lẹ̀ lójoojúmọ́ wọn náà fòsókòtò ẹ kó lè wọn ní òròpin sí lọ́rùn ni tó bá tiẹ̀ ti fi ọlé gan pàápàá ọkùnrin àtòbí mọ́ rọra wọn lọ́ọ̀ni kí ẹ ti pọ́kàn mọ́ ẹ̀dá fùrọ̀dé lẹ́nu láìní rónù kí lè dé gbogbo ilé ayé ló fi kó bùkátà sọmọ ọlọ́mọ lọ́rùn ó ní ẹbí ó nára yóò tó tọ́wọ́ náà yóò bọ̀ fámìlì rẹ̀ wọn náà fòsókòtò kó lè kẹ́ ẹjọ́ rọra yẹn lọ́wọ́ ni ọ̀rọ̀ wà kọ́rọ̀ ọmọ gbọ́kọ rẹ lẹ́nu jónú ilé ọmọ nílé ayé ẹ̀ lára ọmọ bàjà lónìí bàjà lọ́la ni ọkọ̀ wà jáde lọ láàrin èrò tó bá ti wà láàrin èrò inú rí ọmọ ọdún pẹ̀lú òun dùn tílẹ̀ bá ti ń sú báyìí pẹ̀lú ọ̀fẹ́ lè máa ṣẹ́ pé kílé ọmọ lè sú torí ń bọ̀ wà lé wá báyà fàdé yìí inú rí òní dún ọkàn rí òní balẹ̀ ọmọ bùsọ ní ọmọ bàjà lójoojúmọ́ kí lóde wọ́n fi sí ọ ni o sì á ní rónù dandan ni dandan ni kó mọ bọ́kọjà ni ọmọ bọ́kọjà ọkọ nílé wálé ẹ̀rọ ọmọ bá ọ sọ lẹ́ni cctv tí ọmọ sọkọ kí àdúgbò ọmọ pẹ̀lú ẹ̀mẹwàá lọ́mọ bíǹgì rẹ̀ níbo lọ wà wọ́tà yídì lẹ́ni kọ́ yóò fídíò kọ́ wọ́n fi sí ọ ní òní rònú ni dandan ni ó pè fídíò kọ́ ni ẹ mọ̀ pé omi ti máa ń sọkùn lọ́wọ́ tó ń sọ lẹ́sẹ̀ kì fíìsì ẹ̀mí ẹsẹ̀ tán tí yóò bọ̀ nù tẹ́kọ̀ ọmọ dánkọ̀ ọmọ fà kínú àwọn ọmọ rí ó dùn obìnrin bímọ fọkùnrin obìnrin bímọ fúnrin ọ̀nà ò if you don't move on I'm gonna call the police. Ìyá jí olóṣì aláìní lónìí ọ̀pọ̀lọpọ̀ àsọkọ rẹ̀ nígbà bá wá lè bọ́ta nǹkan nínú òtútù burúkú yìí tẹ́ kó mọ́ pẹ́ kó mọ́ sàdúrà púpọ̀ lọ́wọ́ ọmọ fọlọ́wọ́ yọwọ́ rí ọmọ ló òkè ó tó mọ́ bàjá ni ó lọ́kọ́ bọ́ta ọmọ páwọn kìíní burúkú kan ya anú lẹ́ ń gbòòrò ń sìn níbi tí gbòòrò ń lọ nílùú yìí wọn anú lẹ nítorí ọba ilé bọta tó wọlé kúrò láì kò tó jáde mọ ó parí fún ọnù kó tó mọ wá ní ìkí ojú títì ni ẹyin ọkùnrin wa náà ẹyin náà ń bẹ pálá ẹni tí ju nìyín tó bá pẹ sókòtò tí rìn kan lọ mo sì kán ń wọ ń ta tójú rẹ fi ń wọ kí ló mọ tó fi lè ra ń gbòòrò kó níyàwó rí ọpọn jì sí ọlọrun kan pọn gbogbo gbogbo pọn náà bẹ sọ sí yín náà ẹ sì ṣe náà ni kò sọ náà ni kò sí nǹkan tó tẹ lọrun ẹ tọba ti rúpọ owó ọwọ rẹ jí sówó tóyàwó rẹ ṣe tú sí ẹ họ láti wọn orílẹ̀ kan lẹsẹ jẹ kí wọn mú ọlọ́lá rẹ lára ọ̀rẹ́ mi ni tó ọ̀rẹ́ mi ń sìn nígbà kan mo tún mi ṣe dáadáa orí mo ṣe rí ǹsìn orí mi dáadáa wọn náà túyàwó ẹ ṣe tọba rí pé nǹkan wà ń ta tọba rí pé owó wọ láti jẹ kí ìyàwó rí o lè da wọn náà rà fún ìyàwó ẹ kó da tọba rí pé orí kan ló wà tó pé ìyàwó rí ọmọ ṣe tọmọ kan ṣe fún ọta kọyàwó rẹ kò tíì burúkú ju kọyàwó ẹ bí ọsẹ ṣeré lórí ibùsùn kò tíì bàjẹ ẹyin obìnrin ẹyin ẹ gbá sáfá kẹgbẹ kàdára òsì nù lórí bẹẹdì tọba dalẹ tẹ fẹ sùn yàrá òòyà mọ ya ẹ mú kọ mú òsì fẹ sùn máa ya ìwọ náà wọ kọ kó da pàfúùmù gidi sára lálẹ kó já fipá sójú ọkọ rẹ kínú ọkọ rí ó dùn ibù kan tó bá ti sùn lọ kò ní mọ gbà tí ọta yìí tí ó fọrọ ọla wọn ni gbogbo bó ṣe wà ní ọmọ pé tó bá ṣe làwọn ọmọ rí ọ̀rà wọlé nígbà bá mú ìyàwó rẹ tó sọ ní pọ́ńsìn báàgì tó ń kó sí ẹ fún wọn kò fọmọ rí obe tó bá mọ́kọ tiẹ̀ náà tó ń yasọ ọmọ lọ́rùn wọn yasọ ọmọ rí ọkùnrin lọ́rùn eyín èsèpè rẹ tó bá ṣe ló gbà ni tó bá furugbin ló sì kà ó lè wà bọ́ sáko ló fẹ́ képa kò ṣeé ṣe ọkọ̀ yá mi mọ̀ jẹ́ ntẹ̀rọ ni ó pa fún ọ ìwọ náà ṣe dáadáa lọ́ọ̀dì ọkọ̀ rẹ ẹ ìwọ náà ṣe dáadáa bá pé bẹ́ẹ̀ ni mọ̀ mi rẹ ṣe ni ṣé mọ̀ rẹ ó wà ń bùjókòó lọ́dọ̀ bàbá rẹ lòní ọlọ́run yóò forí tì yá rẹ forí tì ẹjá wa náà forí tì kéṣe dandan ni a mọ̀ pààrọ̀ ọkùnrin ẹjá forí tì àforí tì wò ni kò ní jófo àbáyí fẹ̀rari lọ́nà pa só ti rà fún ìyàwó olè rẹ mọ sọ fún girlfriend pọ́ra bùgàtì irú òsì rẹ pọ̀ ẹ dákun mo fẹ́ dójú ọ̀dà náà tóbi mo fẹ́ lọ ra nǹkan ọbẹ̀ ọkọ mi ò ní pẹ́ lẹ́nu òtútù mo fẹ́ ṣẹ̀fọ́ lẹ́mi méje fún nítorí lọ́sẹ̀ tó ń bọ̀ ọlá gan nítorí yín ṣe ti gbọ́ lákọ̀tún pangbọ̀gbì tó ń bọ̀ ń gbòòrò ọ̀dà bọ̀ I love you and I will continue loving you. Mwah! Love you. Kashia.
Lera, what about?